ẹ káàárọ̀ ẹ káàsán ẹ káalẹ́ níbi gbogbo tí ẹ ti ń gbọ́ wa. Rivalry yìí tó lọ láàrin òun àti Paso. ṣùgbọ́n ẹ̀yin lẹ tó ń wá wàhálà mi bẹ́ẹ̀. ẹ̀yin kéde ẹ̀ ṣe náà wọ́n ti pè wá. ẹ̀yin náà bẹ́ẹ̀ sọ pé kọ́lọ́mù dá àwọn ọmọ. everybody ṣeré ẹ̀rọ̀tọ̀ ọmọ ní gánbọ̀ kò ní sí wàhálà àbẹ̀ni kankan. wọ́n lórúkọ wọ́n ní wọ́n ètò ẹbí bá mi bá. ẹ̀yin la máa mú ibi tí ń dé èmi tí ń lọ ọmọ pípín máa ṣòmí dáé. ó dé ló ṣe bàbá ní yéé fíìmù lẹ́bí náà táyé. ẹ má dúró ẹ̀ pé ẹ má lọ náà fẹ́ nìkan wọn ò gbọ́ rí. ìrọ́tẹ̀ ìpamọ́ mi máa ń sọ lọ́wọ́ yìí.